mo kí lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ àwa olóṣèlú ló máa dání lórí. Ẹ jọ̀wọ́ mo fẹ́ bẹ̀ wá ní tilé gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá máa ṣe. Ẹ̀yin bàbá ẹ̀yin ìyá wa lẹ́bọ̀ lẹ́ ní àtọ̀tún àtòsì lẹ́yẹlé fi ń kórè wálé. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ wá kí ìlú lè fẹ́ lè dàgbàsókè. Gbogbo àwa olóṣèlú gbúdọ̀ fọwọ́sowọ́pọ̀. Eléyìí ló máa mú kí ìdàgbàsókè kó dé bá ìlú Ilé-Ifẹ̀. Tí ẹ bá wo orí ìjòkó bí ẹ rí èmi àti sẹ́nẹ́tọ̀ Omiṣore àjọ ń sọ̀rọ̀ àjọ ń ṣeré pa. Ibi tí àlàáfíà ti lè wá nìyẹn, tí a dẹ̀ fi lè mú kí bàbá wa kí ó fi ọkàn balẹ̀ lórí àpèrè bàbá ńlá bàbá wọn yìí. Ṣùgbọ́n tí a bá ní pé a fẹ́ máa bára wa jà kò sáǹfààní ń bẹ̀. Mo fẹ́ bẹ̀ wá ní orúkọ bàbá wa àti ti ọdún ọlọ́jọ́ ti èní tá à ń ṣe. Ẹ jẹ́ ká fi ọmọlúàbí ṣe òṣèlú tá à ń ṣe nílùú Ilé-Ifẹ̀. A ti ṣe rògbòdìyàn kọjá sẹ́yìn kò pé wa rárá. Mo á fi àkókò yìí mo fi bẹ̀ wá lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá máa ṣe. Ẹ jẹ́ ká wo bí a ṣe fẹ́ fi àǹfààní ẹgbẹ́ tá a ṣe tá a fẹ́ mú wá sí ìlú Ilé-Ifẹ̀. Nítorí ṣe pàtàkì jù ní ẹ o. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ sọ bí yà rárá èmi ò bá ọ̀tún ṣe mi ò bó sì ṣe a máa sọ àǹfààní tó pọ̀ jù ní ìlú Ilé-Ifẹ̀. Lẹ́ẹ̀kan sí i tẹ̀mẹ́ pé àsìkò òṣèlú ti ń sún mọ́lé báyìí. Gbogbo àwa ọ̀dọ́ pátápátá ẹ jọ̀wọ́ mo fẹ́ bẹ̀ wá. Jàgídíjàgan rògbòdìyàn kò lè gbé wa débi kankan o. Ìwọ tí wọ́n bá bẹ̀ níṣẹ́ ẹrú sọ pé kò jẹ́ iṣẹ́ ẹrú o. A ti bára wa jà tó nífẹ̀ẹ́, a ti bára wa jà tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò yẹ kó sí rògbòdìyàn, kò yẹ kó sí wàhálà mọ́ rárá. Ẹ rí pé mo ń pariwo lórí àwọn olóṣèlú. Ìdí tí mo fi ń sọ oyè mi o torí gbogbo wa là ń gbàdúrà pé ní ọdún tó ń bọ̀ kájọ jókòó ká tó jọ ṣe ọdún ọlọ́jọ́ báyìí. Tí wàhálà bá wà a lè jókòó báyìí ká ṣe ọdún ọlọ́jọ́. Mo bẹ̀ yín ní orúkọ tí a rè tí bàbá máa gbé jáde láìpẹ́ yìí. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká nà sùúrù sọ̀rọ̀ wa o. Ẹ jẹ́ ká nà sùúrù sí o. Gbogbo ìṣòro pátápátá mo kí yín o. Ọdún ní àṣeyíṣẹ́ mi ni o. Lórúkọ gómìnà mo kí gbogbo wa pé àsọdúnmọ́dún àsọdúnmọ́dún àsọlùmọ́rò yàwó àsọlùmọ́rò àṣẹ mi o.